we be that always wreck glorious children in my lineage. We will not locate you in the name of Jesus. Say it. Oh, shout it. Better than anyone. We will not locate you. We will not locate my children. We will not locate my children in the name of Jesus. Evil voice. Oh, we be that always wreck glorious children in my father's house, in my mother's house, in my in-laws house. We will not locate you in the name of Jesus. Say it. Shout it. Better than anyone. In Jesus' name we pray. Amen. This is the third time. Make sure you help yourself. In spirituality, there's no champion. We only have moment in life. Every evil voice that wreck glorious stars in my lineage, you will not wreck my star. In the name of Jesus Christ. Say it. Say it. Every evil voice that always wreck glorious star in my father's house, in my mother's house, in my in-laws house, we will not locate you. We will not locate you in the name of Jesus. Say it. Shout it. Better than anyone in the name of Jesus. Say it loud. Shout it loud. In the name of Jesus. Say wejade. Say wejade. Say wejade. Say wejade. Say wejade. Say wejade. Shout it. Help yourself. Help yourself. In Jesus' mighty name we pray. Amen. If you are here this morning, you've ever been stopped or been arrested by customs, by customs in the dream, police in the dream, army in the dream, quarantine in the dreams, immigration in the dreams. I beg thee, come before the altar of God. You shout this better than anyone. Pass! Seeking permission from God. In order to destroy me. In order to destroy my children. In order to destroy my wife. In order to destroy my husband. Seeking permission from God in order to destroy me. Hear the word of the Lord. Pass. Seeking permission from God. Pass. Seeking permission from God.
in order to destroy me, in order to attack me. Hear the word of the Lord. Da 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 da. In the name of Jesus, say it and shout. Better than anyone here today. Narakapolia, zetendeli muzuta ya dalia. In the name of Jesus. Hey, kasita ina jindali wazete. Say it. Help yourself. Help yourself. Help yourself. Any power anywhere seeking permission from God in order to destroy me, hear the word of the Lord. Da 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 da. In Jesus' mighty name we pray. Amen. Beloved, Olufe, I want you to realize this. Mo be ki e mo yi. Wishes and wizard cannot do you anything. Oso ati aje o le ri office ogun. Satan cannot do you anything. Eso le ri ogbese. Kingdom of darkness cannot do you anything. Ejo mo ogun ko le ri office ogun. If there is no permission from the Almighty. Ti Olorun alaye o ba faye gba won. Before Satan. Ki Satani attack Job. Ki o to le lo doju ko Job. He seek permission from God. O gba aye lowo You will lift up your two hands up. Make sure you pray this prayer. Power! Seeking permission from God. Don't beg God. In order to destroy me. Not in the back my bed. Hey, that's a tendeli muzuta yalia. Any power anywhere seeking permission from God in order to destroy me, hear the word of the Lord. Die, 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 die. Help yourself. Help your destiny. Help your glory. Help your star. Help your days and earth. Help the decision of heaven concerning you. In the name of Jesus. Say it. Say it. Say it. Shout it. Say, in the name of Jesus, whoa, you are not saying anything. Pray this way out to help yourself. Pray this way to assist yourself. In Jesus' mighty name we pray. Amen. Oh, this is the third time. Eyi je igba iketa. I beg you. Jowo mo ro. Pray this prayer. Gbadura yi. If you see what I'm seeing. To ba ri ohun ti mo ri yi. You pray more than this. Wa tu gbadura yi dara ju bo se gba yi. Power! Awo gbara. Seeking permission from God. In order to attack me, in order to destroy me,
in order to destroy my children, in order to destroy my wife, in order to destroy my husband, in order to destroy my household. Hear the word of the Lord. In the name of Jesus. Seeking permission from God in order to destroy me, in order to destroy any member of my household. Hear the word of the Lord. Seeking permission. Oh, why, the kingdom of darkness. That is not the seeking permission. Don't fight that, yeah. From witchcraft kingdom. That I will let you back, yeah. Seeking permission. Don't fight that, yeah. From sorcerers. That I will let you. Seeking permission. Don't fight that, yeah. From familiar spirit in order to attack me. Hear the word of the Lord. God, oh, Lua. In the name of Jesus, say it. Shout it. In the name of Jesus. In the name of Jesus. Say it loud. Shout it loud. In Jesus' name we pray. Amen. I pray for everyone on their knees. Where you've been detained. In order not to move forward. Where you've been arrested. In order not to get to destination. Where you've been disgraced. In order not to use grace. Where they've imprisoned you. In order not to see the light of the day. Hear what the Spirit of the Lord is telling me. As from this day. Holy Spirit set you free. Amen. Set you free. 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 The image that arrested your image. The shadow that arrested your shadow in 2 minutes to come. Let them be buried. Amen. Let them be buried. Amen. In the name of Jesus. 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 Amen. Any voice. Oh, you. That is not of the Lord. Think he said to Oluwa. That the race against you. Hey, not the that voice shall be silenced forever. Amen. In the name of Jesus. Amen. Go, Lord, and enjoy liberty. Amen. Lord, God, do it. Go, Lord, and enjoy freedom. As you will rise, you shall never rise with your problem. Amen.
ìṣòro rẹ ò ní bá ó dìde. As you will rise, bó ṣe máa dìde. You will never rise with your sorrow. Amen. Ìbànújẹ́ rẹ ò ní bá ó dìde. As you will rise, bó ṣe dìde. You will never rise with backwardness. Amen. O ní dìde pẹ̀lú padà sẹ́yìn lọ. Go into progress. Ṣé inú ògo. Go into liberty. Lọ sínú ìdásílẹ̀. Go into freedom. Lọ sínú òmìnira. Go. Lọ. Into the brightness of the day. Sinu imole ojo. In the name of the Father. Ni oruko baba. In the name of the Son. Ni oruko ti omo. In the name of the Holy Ghost. Ati ti eme memo. So be it. Be ni ori. You will pray the last prayer in this session like this. O agbadura ati o keyin ninu pele yi bayi. Powers. Awon agbara. Assigned to support me with tears. Èyí tí a ti yàn láti fi ẹkún tì mí lẹ́yìn. Agbára tó pinnu láti fi ẹkún ràn mí lọ́wọ́. Powers assigned to support me with tears. Agbára. Powers. Tó pinnu. That are determined. Láti fi ẹkún ràn mí lọ́wọ́. To support me with tears. Be buried. Ẹ̀jẹ̀ ni àgbégbè. Powers! Agbára. That determined to support my life with tears. Ti o pinnu lati fi ẹkun ran mi lọwọ. Power. Awọn agbára. That determined to support my life with crying. Èyí tí wọ́n ti pinnu láti fi ẹkún àtomijé ti ràn mí lọ́wọ́. Dáa! Ó yà kú! In the name of Jesus. Ní orúkọ náà Jésì. Say it and shout. Wé jáde kó pariwo rẹ̀. Powers. Àwọn agbára. That determine. Èyí tó ti pinnu. To support me with tears. Láti fi omijé ràn mí lọ́wọ́. Dáa! Ó yà dogun. Say it and shout. Wé jáde kó pariwo rẹ̀. Shout it. In Jesus' name we pray. Amen. Father, we bless you for this moment. Baba, afeboko fun fun akoko yin. Going into the world. A lo sinu oro yin. Let your word release upon our life salvation. E je ki oro yin o jowo igbala sinu aye wa. Give us grace. E fun wa ni ore ofe. Over all things. Lori ohun gbogbo. At the end of it all. Lokun gbogbo baba. Give us answer. E fun wa ni awon idahun. To our prayers. Si awon adura wa. In Jesus mighty name we pray. Ni oruko la Jesus Christ alagbara oni agbadura. Shall we be seated? Eje ki a joko. We are looking forward. Ante siwaju. We are looking forward. Atun wo siwaju si. To see 14 Wednesdays. Lati le ri Wednesday merila. Rise to your feet. Ede duro lori ese re. And shout this better than anyone. Ki wa pariwo yi dara ju enikeni lo. My Father. Baba mi o. Give me grace of all purpose. E fun mi ni ore ofe gbogbo ni se. Ni oruko la Jesu. Grace of all purpose. Ore ofe gbogbo ni se. Say it, say it. Say it. Grace of all purpose. Ori ofe gbogbo ni se. Say it. We jade. Thank you.
In Jesus' name we pray. Shall we be seated? Ajẹ ki a joko. We are looking at payment border. A n gbe yẹwo owo ẹnu bode. There's something called ancient secret. O ni nkan ti a n pe ni asiri ogbo. As we move ahead, lase tesiwaju, we will be able to discover this. A o ma ṣawari eye. When I say what is border, nígbà tí máa wí pé ẹnu bode. In every community, ní gbogbo àdúgbò. Let us take Igodo as a community. Ẹ jẹ́ ká mú ìlú Igodo gẹ́gẹ́ bí àpẹẹrẹ àgbègbè. We see that that Igodo. A ó rí pé ìlú Igodo. Has a local government. Ó ní àwọn ìjọba ìpínlẹ̀. Call Igodo Ikotun LCDA. Tí a ń pè ní ìjọba ìpínlẹ̀ Ikotun Igodo. Now when you look at the whole of Lagos State. Tí a bá tún wá gbé gbogbo ìpínlẹ̀ Èkó wò. Has its own local government as well. Òun náà ní àwọn ìjọba ìpínlẹ̀ tirẹ̀ bákan náà. In each local government and in each LCDA. Èyí tó jẹ́ pé ní gbogbo àwọn ìjọba ìpínlẹ̀ wọ̀nyí. There is a boundary. A ní àwọn ẹnu ọ̀nà bòde. One LCDA must not move to another LCDA. Àdúgbò kan kò gbọdọ̀ lọ sí ibòmíràn. Once you step into that boundary. Tó bá ti lè ya àgbàrá wọnú àdúgbò tí wọ́n. You encroach another person's land. Ìyẹn túmọ̀ sí wípé o ti gbé ìgbésẹ̀ wọnú ilẹ̀ mìíràn. Your authority is limited to. Èyí tí àṣẹ tiẹ̀ ó díwọ̀n sí. Your power is limited to. Agbára rẹ díwọ̀n sí. Your LCDA or your local government. Ìjọba ìpínlẹ̀ rẹ. Now when I say boundary. Nígbà tí máa sọ̀rọ̀ nípa ẹnu bòde. Or we say border. Tàbí tá a sọ̀rọ̀ nípa ẹnu bòde. Lagos State and Ogun State they have boundary. Ẹ jẹ́ kí a mú ìlú Ogun gẹ́gẹ́ bí ìlú tó ní ẹnu bòde tirẹ̀. Likewise every state in this country Nigeria. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nigeria. That is called interstate boundary. Èyí tí a ń pè ní ẹnu bòde ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Now we have national or global boundary. Nísinsìnyí, a ní ẹnu bòde tí gbogbo ìlú àpapọ̀. If you cross from Lagos State or from Nigeria to Seme. Lo ba kuro ni ilu Nigeria lo si ilu Seme. You will see a border there. Wa ri enu bode nibe. You don't cross without a passport. O le lo lai ni iwe irina. They must stop you. Wa da oduro. DSS will check you. Awon lopa ti o wo se wa da oduro. Immigration will stop you. Àwọn tó ń ṣẹnu bodè àdá dúró. Nigeria police will stop you. Ọlọ́pàá àdá dúró. Customs will stop you. Àwọn tó ń ṣètò bí èèyàn ṣe ń wọ̀lú wa da dúró. Karatain will stop you. Àwọn tó ń wo bóyá èèyàn gbé àìsàn wọ̀lú kan wá dá dúró. Even they may check your criminal record there. Wọ́n á tún wá wo bóyá o tilẹ̀ ní àkọsílẹ̀ àwọn ìwà ọ̀daràn. That is border. Èyí jẹ́ ẹnu bodè. Lis ten to me carefully this one. Tẹ́tí sí mi dáadáa ní òwúrọ̀ yìí. There is no border. Kò sí ẹnu bodè kan. That is not fortified. Èyí tí a kò ro ní agbára. There is no border. Kò sí ẹnu bodè náà. That is not powerful. Èyí tí kò ní agbára tirẹ̀. There is no border. Kò sí ẹnu bodè náà. That does not have authority of its own. Èyí tí kò ní àṣẹ tirẹ̀. Lis ten to me carefully. Tẹ́tí sí mi dáadáa o. If you encroach. Ètò bá gbé ìgbésẹ̀ wọ ibòmíràn. You are a stranger. O ti di àjèjì. Now we have physical border. A ní àwọn ẹnu bodè ti ara. We have spiritual border. A ní ẹnu bodè ti ẹ̀mí. That is where we are going. Èmi tá a lọ rèé. I have mentioned to you about physical border. Mo ti fẹ́nu kan àwọn ẹnu bodè ti ara. And I have mentioned certain things. Mo sì ti dárúkọ àwọn nǹkan. Lis ten to me carefully. Tẹ́tí sí mi dáadáa. There is no border. Kò sí ẹnu bodè náà. That is not fortified. Èyí tí a kò ro ní agbára. There is no border. Kò sí ẹnu bodè kan. That does not have power and authority. Èyí tí kò ní agbára àti àṣẹ. No border is empty. Kò sí ẹnu bodè tó wà lófo. There is no border that is ordinary. Kò sí ẹnu bodè tó wà lásán. Even local government to local government. Àwọn ìpínlẹ̀ ìjọba àti agbègbè sí ìbòmíràn. On each borderland. Sí gbogbo ilà ti ẹnu bodè. In each city or community. Ní gbogbo ìlú tàbí àdúgbò. There is a king. Ọba kan wà. That reign and rule over it. Èyí tó ń jọba tó ń gún wà lórí rẹ̀. Even in our common community. Àti agbègbè wa àdúgbò wa tí ó wọ́pọ̀. They have CDA. Wọ́n ní àwọn adarí bọ́ ṣe ń ṣèkan nílẹ̀. And some will say I'm CDA chairman. Àwọn kan wí pé èmi ni alága agbègbè yìí. They have secretary. Wọ́n ní akọ̀wé ẹgbẹ́. They have treasurer. Wọ́n ní ẹni tó ń gbowó. They have financial secretary. Wọ́n ní ẹni tó kówó lọ́wọ́. They have auditor. Wọ́n ní àwọn tí wọ́n á yẹ bí wọ́n ṣe náwó. Now that is a common borderline. Èyí jẹ́ ilà àti ẹnu bòde tí a ti gbé. Of our local community. Ti
àdúgbò wa ti àwọn. Listen to this deep secret. Tẹ́tí sí àwọn àṣírí ìjìnlẹ̀ yìí. There is no border. Kò sí ẹnubodè kan. That is not fortified. Èyí tí a kò rò ní agbára. Even the border of your street. Ẹnubodè òpópónà ibi tó ń gbé. You have security that you hire. Ẹ ní àwọn tó ń ṣọ ibẹ̀ tí ẹ gbà. If you are sleeping. Tí wọ́n bá ń sùn. They must not sleep. Àwọn ọlọ́dẹ yìí wọ́n kì í sùn. If there is robbery. Tí wọ́n bá jalè. They have whistle to blow. Wọ́n ní fèrè láti fọ́. If there is robbery. Tí olè bá jà. They have one bell to beat. Wọ́n ní agogo láti lu. They have one ammunition or the other to make use of. Wọ́n ní ohun ìjà kan tàbí òmíràn láti lò. That is little knowledge about border. Èyí jẹ́ ìmọ̀ kékeré nípa ẹnubodè. As we move ahead. Bá ṣe ń tẹ̀síwájú. You will know the reason why you need to pray. Wà á wá mọ ìdí rẹ̀ pàtó tó fi nílò àti gbàdúrà. But listen to me carefully. Ṣùgbọ́n tẹ́tí sí mi dáadáa. Unto every fortified border. Sí gbogbo ẹnubodè tí a rò ní agbára. There is ancient secret. Àwọn àṣírí ogbó wà. What you see physically. Ohun tó ń fojú rí nípa ti ara. Are the structure established spiritually. Ó jẹ́ àwọn ohun tí àwọn ti ẹ̀mí tí wọ́n gbéró. There is nothing you see. Kò sí ohun kan tó rí. As a structure physically. Gẹ́gẹ́ bí ohun tó dúró nípa tara. It has stood in the spirit realm. Ó ti ń fẹsẹ̀ dúró nípa ti ẹ̀mí. In the spirit realm. Nípa ti ẹ̀mí. Before you see it physically. Kí o tó lè máa fojú rí nípa ti ara. What are we saying here this morning? Kí ló ń tí a wí ní òwúrọ̀ yìí? In the course of spiritual border. Ní ìpele ti ẹnubodè ti ẹ̀mí. It has a consonant. Ó ní àwọn àsopọ̀ kan. It's just one. Ẹyọ kan ni. Called soul border. Tí a pè ní ẹnubodè ti ọkàn. Soul. Ọkàn. Is spiritual. Ó jẹ́ ohun ti ẹ̀mí. The soul border is your spirit. Ẹnubodè ọkàn ó ní ẹ̀mí rẹ. Is your inner man. Ó jẹ́ ọkùnrin inú rẹ. Now spiritual border and soul border. Ẹnubodè ti ẹ̀mí àti ẹnubodè ọkàn. There is great ancient secret. Àwọn àṣírí ogbó ńlá wà. Listen. Tẹ́tí. At every border. Ní gbogbo ẹnubodè. Especially those that are customs officers. Pàápàá àwọn tó ń ṣe aláàbò bí èèyàn ṣe ń wọ ìlú kan sí òmíràn. If you don't take time. Tí o kò bá kíyèsára. At every border. Ní gbogbo ẹnubodè. There will be evaluation. Wọ́n máa ṣe àtúnyẹ̀wò. At every border. Ní gbogbo ẹnubodè. There is tendency you are examining properly. Ó ṣeé ṣe wípé wọ́n á gbé e yẹ̀wò dáadáa. At every border. Ní gbogbo ẹnubodè. There is tendency. Ó ṣeé ṣe. The materials, the product, the goods in your hand. Àwọn ohun tó gbé lọ́wọ́ àwọn ohun tó fẹ́ tà tó ní. If you don't take time. Tí o kò bá kíyèsára dáadáa. It can enter into demorrage. Wọ́n lè gbà kí wọ́n gbà kalẹ̀ síbi tí wọ́n kàn gbé pamọ́ sí. It can enter into demorrage. Wọ́n á gbà kalẹ̀ síbi tí wọ́n gbà pamọ́ sí. And you may be charged for it. Wọ́n á tún wá gbà owó lọ́wọ́ rẹ̀ fún. If care is not taken. Tí o kò bá tún wá kíyèsára dáadáa. You may not have enough money. O lè má ní owó tó tó. You may not have enough money. O lè má ní owó tó tó. To clear the demorrage. Láti lè san gbogbo owó tí wọ́n gbà. This is where spiritual evaluation. Èrè tí a ti pé létí ìyàwó ti ẹ̀mí. This is where ancient secret lie. Níbi tí àwọn àṣírí ogbó pinlẹ̀ sí re. Lis ten to me carefully this morning. Tẹ́tí sí mi dáadáa ní òwúrọ̀ yìí. Lis ten. Tẹ́lẹ̀lẹ̀. Dáadáa. If you are above 30. Tí o bá ti lé ní ọgbọ̀n ọdún. And your generation is yet to hear your voice. Tí ìran rẹ tí wọn ò tí ì gbóhùn rẹ. Your glory has entered demorrage. Ogo rẹ wọ́n ti gbà kalẹ̀ sí ẹnubodè. This is my beloved son. Èyí ni àyànfẹ́ ọmọ mi. In whom I am well pleased. Ẹni tí inú mi dùn sí. Hearing. Ẹ máa gbọ́ tirẹ̀. It was at the age of 30. Ó jẹ́ ní ọgbọ̀n ọdún. Look back.
When you level. Age 30. Lati ogbodun. What you supposed to have become. O to ye ko ti da. That you are still struggling. Eyi to je pe o se nlakaka ni. You've entered the marriage. O ti wa lara awon ti won ti mu kale lenu bode. This program is because of you. Eto adura yi o je nitori tire. Now if one enter into the marriage. Ti eni oba ti wa wa lenu bode to ti mu kale. And the goods in your hand. Ti awon ohun to wa ni owo re. What you supposed to. O to ye clear. Ko sowo re. At that point in time. Ni ikorita yen gan. There will be charges. Wa gbe owo le. Now if it kept long. To ba ti wa pe si. There will be extra charges. Wa tun ma gbe owo le si ni. If they don't see you on time. Ti won ba wa tete ri o. Please, is there any custom officers in the house? Wa ri alabo enubode kan. Both retired and working. Eyi to je pe o ti feyintin tabi o si nsise lowo lowo. I know you don't allow me to come and pick you. Mo mo pe mi o ni fe je ki wa pa o jade o. Now there will be extra charges. Owo lati so si yo wa ma po si. After that extra charges. Leyin to wo yi ba tun po si. If they don't see you again. Ti won o ba tun wa tete ri o. They will pack all the commodity. Wa wa ko gbogbo dukia yi. To Legacy. Wa ko lo si ilu ofin. Legacy. Se ijoko. Where they always keep six goods. Maybe ti won ma ngbe awon eru ti won jagba ti won ma ngbe si. And after a year. Leyin odun kan. If they don't see you. Ti won ba ti ri e. 2 years. Odun meji. They don't see you. Won o ri e. Sister Milabu, what will happen? Ki lo ma sele? Huh? They will now auction. Won gbeyele. Likewise. Be na ni. Unto everyone. Si gbogbo eniyan that fail to manifest. Eye ti o ko lati farahan. The auction glory. Wa ma gbeye le ogo. The auction glory. Wa gbeye le ogo. The auction star. Wa ma gbeye le irawo. The auction destiny. Wa ma gbeye le ayomo. The auction destination. Wa ma gbeye le ibi le. The auction life. Wa ma gbeye le aye eniyan. Listen to me carefully. Get the same dada. Yes. Ni toto. There's something called future. Ogo wa ti a pe ni ojo ola. But what we have. Sugbon ohun to ni. Most of the time. Ni gbogbo gba. Is your moment. O na ni akoko re nisisiyi. We are going deep. A lo jile. Into spiritual border. Se epele ti enubode ti emi. Those that I asked to come out. Awon ti mo wi pe ki won jade wa. The Lord asked me to call them. Olorun lo wi fun baba ko pe won jade. That's why I called you. Idi re ti baba fi pe yin jade. You've been arrested. Ati gba omo. You've been imprisoned. Ati gba sinu ewon. They see something from you. Won ti ja nkan gba lowo re. They've taken something from you. Won ti gba nkan lowo re. They've detained you. Won ti ti omo le. They've handcuffed you. Won ti gbe o ti gbe seke seke si olowo. They don't do it to ordinary person. Won o ki se si eniyan lasan. That is the assurance. Eyi ni idaniloju pe. That you have glory. Pe oni oko. That they are struggling with you day and night. Won du pelu re losan loru. Hear me and hear me well. Gbo mi ki o si gbo mi yeke. Every good. Gbogbo dukia. Every good good. Gbogbo dukia rere. That they detain. Eye ti won ti timole. That they've detained. Eye ti won ti timole. That they've arrested. Eye ti won ti gbamu. In the border of life. Ni enubode aye. From anyone here today. Kuro lowo enikeni ni loni. Be released by fire. Amen. Ki o jowo re ni oruko nipa ina. Be released by fire. Ki o jowo re nipa ina. Be released by fire. Ki won jowo re nipa ina. What are we saying about border? Kelo ti a wi nipa enubode yi. What are we saying about border? Kini o ti a wi nipa enubode yi.
When we open to the book of Psalm, Psalm 14, Psalm 147, verse 14. Orin Davidi ori ketadini adojo ese kerinla re. Psalm 147 verse 14. Orin Davidi ori ketadini adojo ese kerinla re. Shall we read it together? Eje ki ajo jumo ka. He maketh peace in my border and filleth me with the fineness of the wheat. O fi alaafia se agbegbe re o si fi alikama didara ju ko fun. That is how our border should look like. Yo se ye ke nu bode wa ki orire. The borderline of our life. Ila enu bode aye wa must not be empty. Gbogbo do wa lo fo. In the book of Psalm 74 verse 17. Nenu ori Davidi ori kerin le ni adorin ese ketadini ogun. In which I want you to see. And I want you to realize. My own Bible reads like this. You have established all the boundaries of the earth. I don't know what your Bible is reading. Shall we read it together? You set all the boundaries of the earth. You made summer and winter. Ìwọ ni ó ti pààlà etí ayé, ìwọ ni ó ti ṣe ìgbà ẹ̀rùn àti ìgbà òtútù. Listen to me carefully. Tẹ́tí sí mi dáadáa. What Bible is telling each and every one of us? Òtí Bíbélì wí folúkúlùkù wa. No one on earth. Kò sí ẹni náà lórílẹ̀ ayé yìí. We escape border. Èyí tí yóò bọ́ lọ́wọ́ ẹnubodè. No one on earth. Kò sí ẹni náà ní ayé yìí. We escape boundary. Èyí tí yóò yọ lọ́wọ́ ẹnubodè. At every point in time. Ní gbogbo ìkóríta. Of border, ti enu bode, they will examine you. Wa gbe yewo. You cannot escape examination. O ko le yo kuro ninu lati ko ma yewo. They will examine you. Wa gbe yewo. They will do cross examination again. Wa tutu o gbe yewo. Even you might have been clear. What ile wi pe ko ma lo? Another officer will say. Elomiran Atunde. Come here. Wambi. Where are you going? Wa nibo lo lo gan. You are not properly checked. Oh, ti gbe eyewo dada. Open your bag. Si apamo wo to gbe lowo. Open the zip. Oya tu. Even they will turn your bag upside down. Wa ti le dori apamo wo re, wa dori re kodo. They will shake it. Wambi. You have established all the boundaries of the earth. Iwo ti pala eti aye. In Jeremiah. Ninu we woli Jeremiah. Chapter 31 verse 17. Ori kokole ni ogbon ese ketadi ni ogun re. We are starting from spiritual borders. An bere lati awon enu bodi emi. You are yet to pay. Aoti sanwo. You are yet to pay. Aoti sanwo. Border payment is coming. Owo enu bode si nbo. But we have to clear certain things. Sugbon ni awon kan ti agbodo mu kuro lona ti agbodo. You know that you are involved. Amo wi pe gbogbo ala kopa ninu re. In the book of Jeremiah chapter 31 verse 17. Ninu we woli Jeremiah ori kokan le ni ogbon ni ogbon ese ketaje ni ogun re. I read and you read as well. Mo ka gbogbo wa si jumo ka. And there is hope in thy hand, saith the Lord, that thy children shall come again to their own border. Ireti si wa ni igbeyin re ni Oluwa wi pe awon omo re yo pada si agbegbe won. Now how many of us melo ninu wa that seated here e ti o joko ni that all our children are still living with us. Lo je wi pe awon omo wa se gbe pelu wa. They've gone gbogbo won ti lo to their own border. Lo si enu boje ti won. It's deep, beloved. Oh, Chile, Olufe. But I'm still coming. Sugbon mo se nbo. If you are not clear,
properly. If you are not clear properly, what affected your parents, you will see it affecting you. His border payment, they are still asking you. Now, if your children left you too, to go to their own boundary, if you as their parent was not clear, they will take part of it from you and they will go to their own border. If you move from one street to another street, if you move from Igodo here to Mushin, you will see that the way they behave in Igodo is quite different from the way they behave in Mushin. It's the spirit of the border. It's the power of the border. It's the authority of that borderline. Now, if you go to Omole, you will see that it's quite different. The way and manner they behave in Ikotun is quite different from our own Omole. Now, if you move from Omole, you go to Ikoyi, Ikoyi behavior, the boundary of Ikoyi, is quite different from Lekki and quite different from the estate there. You will be examined. They will say, who is this new person that is roaming up and down? You don't know whether it's a witch or wizard or sorcerer. You will be a cross examine. 1, 2, 2 ogbeyewo. In the book of First Chronicles. Neno we chronicle akoko. Because in the issue of border, nitori pe ni oro enubode, we must go into the Bible. Ogbodo ye bibeli wo. We begin with spiritual border and soul border. I will try to marry the two together because I'm looking towards 14 verses. In the book of 1 Chronicles chapter 4 verse 10. Shall we read it together? Chronicle kini ori kerin ese kewa. Are you there? Chetu wa nibe. And Jabesh called on the God of Israel, saying, oh, that thou wouldest bless me indeed and enlarge my cause, and that hand might be with me, and that thou wouldest keep me from evil, that it may not grieve me. And God granted him that wish he requested. Jabesh si kepe Olorun Israeli wi pe iwo iba je bukun mi ni toto ki o si so agbegbe mi din la ki owo re ki o si wa pelu mi ati ki iwo ki o ma si je ki emi ri ibi ki emi ma si ri ibi ibinu je Olorun si mu ohun ti o toro se. He moved out of the border of his birth. O kuro ni enubode ibi re. He moved to another border. O lo si enubode miran. Why? Kini di re? Because the soul border that brought him to earth, nitori pe enu bo ti oko yi ti o sokufa re wa si aye, curse him with bitterness. O ti fi ibinu je, o ti fi gegun fun. My dear brothers and sisters, arakunrin mi, arabinrin mi, from which border you came out from, eru enu bo de wo lo ti jade wa, are they still doing cross examination? Nje won si tun se atunyewo of your life, ti aye re, spiritually, nipa temi, physically, nipa tara, materially, nipa tohun ni, financially, nipa ti eto isunowo, in movement ninu irin
Everyone are being checked every day. Gbogbo eniyan ni a yewo lojojumo. Listen to me carefully. Tẹ́tí sí mi dada. There's no one. Kò sí ẹnìkan. Unless if you are careful. Àfi tó bá kíyè sára. That cannot be offloaded. Èyí tí a kò lè jẹ́ ẹrù kúrò lórí rẹ̀. There's no one. Kò sí ẹnìkan. That cannot be offloaded. Tí a kò lè jẹ́ ẹrù kúrò lórí rẹ̀. At any point in time. Ní gbogbo ìkórìta. Command borders. Pàṣẹ fún ẹnubodè. To exempt you. Kí wọ́n yà ọ́ sọ́tọ̀. That is why. Ìdí rẹ̀ rèé. The issue of daily dedication. Ètò tí ìfijì ojoojúmọ́. Is necessary. Ó ṣe pàtàkì. Why can't you turn your head to altar? Kí ló dé tó sórí rẹ di pẹpẹ? To put oil on your head on daily basis. Láti máa da òróró sí orí rẹ lójoojúmọ́. Turning to altar. Sọ orí rẹ di pẹpẹ. Because there's no borderline. Nítorí pé kò sí ilà ẹnu bòde kan. That is not fortified. Èyí tí a kò ro ní agbára. If I ask a lot of people here. Tẹ̀ máa béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní. Even where you reside. Níbi tó fi ń ṣe ibùgbé gan. Do you know the borderline? Ẹ̀jẹ̀ ó tilẹ̀ mọ ilà ẹnubodè ibẹ̀. Of your environment. Ti àdúgbò rẹ. Do you know the borderline? Ẹ̀jẹ̀ ó mọ ilà ẹnubodè. Of the local government in which you reside. Ti ìpínlẹ̀ ti agbègbè ibi tó gbé. Even do you know the borderline? Ẹ̀jẹ̀ ó mọ ilà ẹnubodè. Of Igando Ikotun. Ti ìlú Igando àti Ikotun. And Egbe Idimu. Àti ti Egbe Idimu. Do you know the borderline? Ẹ̀jẹ̀ ó mọ ilà ẹnubodè. Or like us that cross many LCDA before we get to Igando. Tàbí bí àwọn bàbá tó jẹ́ wípé wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ ẹnubodè kọjá kan tó dé ìlú Igando. Do you identify where you pass through? Ǹjẹ́ o ti lè dá mọ̀ ibi tó là kọjá? The city you've gone yesterday to go and do party. Ìlú tó ti lọ lánàá tó ti lọ ṣayẹyẹ. Do you know the borderline? Ǹjẹ́ o mọ ilà ẹnubodè náà? Yes, you ate jollof rice there. Nítòótọ́ o jẹ ìrẹsì ní ìlú náà. You ate moimoi there. O jẹ moimoi ní ìlú náà. Even they offer you pepper soup you drink. O tilẹ̀ jẹ ẹran aláta súrẹ́súrẹ́ o jẹ. Even they offer you wine you drink. Ọmọ ni ọtí wáìnì mu omu. Even you tell them that oh this wine is not my stuff I don't take this one go and bring this one. O tilẹ̀ tún wí fún wọn pé ah mi mo rú eléyìí ẹ tún bá mi gbé mi wá. It's Remy Martins that I take. Remy Martins lè ní mú o. Go and get me Remy Martins. Oya lọ gbé Remy Martins wá. Whether ah no I don't take this ordinary wine. Eléyìí mi kì í mu ọtí eléyìí ọtí lásán. It's red wine I need. Ọtí mo pa lè ní mu. And they offer you. Wọ́n sì fi fún ọ. Listen carefully to me. Tẹ́tí sí mi dáadáa o. Any border you get to. Gbogbo ẹnubodè tó bá ti dé. They will examine you. Wọ́n á yẹ̀ ẹ́ wò. If care is not taken. Yóò kó bá kíyè sára. They will offload you. Wọ́n á jẹ́ ẹrù kúrò lórí rẹ̀. I saw myself eating in the dream. Mo rí ara mi, mo jẹun lójú àlá. It was as a result of that border. Ó jẹ́ nípasẹ̀ ẹnubodè. That they fẹ́ examine you. Èyí náà ti yẹ̀ ẹ́ wò. What is it that we can use? Kí ni ohun náà tó lè lò? To appease his destiny. Èyí tí a fi lè ṣe ojúbọ àyànmọ́ rẹ̀. What is that thing? Kí ni ohun náà? That we can offer. Tí a lè fún. To his life. Ta le fun aye re. And take this from him. Lati gba eleyi lowo re. The issue of borderline. Oro ila enubode. Is a serious thing. O je nkan to le. Is a terrible thing. O je nkan to lewu. Spiritual border. Awon enubode emi. Is a kind of border. O je iru enubode. That you don't see with ordinary eye. Eyi to le foju lasori. You must be spiritual in nature. O gbọdọ jẹ ẹni ẹmí nínú ìṣe. You must be spiritual in nature. O gbọdọ jẹ ẹni ẹmí nínú ìṣe. We are going far. A lọ jìnà. That was why. Ìdí rẹ̀ rè. I use about maybe 12 or 17 Wednesday for Holy Spirit. Ní mo ṣe lo bí Wednesday 17 fún ètò ẹ̀mí mímọ́. Because I'm still taking you an higher. Nítorí pé mo fẹ́ fọ́ ọ lọ sí ibi gíga sí. Spiritual border. Àwọn ẹnubodè ẹ̀mí. It is not what you see with ordinary eye. Kì í ṣe ohun tó máa fojú lásán rí. Bible recognize it. Bíbélì dáa mọ̀. Jabesh identify. Jabeshi ó mọ̀. That he had. Pé òun ti gbọ́. And they said to him. Wọ́n sì ti wí fún òun. That in sorrow. Ẹgbẹ́ nínú ìbínú jẹ́. He was born.
ni agbebi. In bitterness, nínú ìkorò, he came. Ni ó ń wáṣáyé. In backwardness, nínú ìpadà sẹ́yìn, he was named. Òun ni a sọ ní orúkọ. And he decided when he saw it, nígbà tí ó mọ èyí, ó pinnu rẹ̀, that I want to be good in life. Pé èmi náà fẹ́ di ẹni rere láyé. This is where soul border came in. Níbi tí ẹnubodè ọkàn ti wáyé rèé. Spiritual border and soul border. Ẹnubodè ẹ̀mí àti ẹnubodè ọkàn. I said they are consonant. Mo wí pé wọ́n jẹ́ àsopọ̀. If they prophesy it for you. Tí wọ́n bá ti sọ tẹ́lẹ̀ rẹ̀ sí ọ. If your soul rejected it. Tí ọkàn rẹ bá kọ́. It will not be established. Kò ní fẹ̀tẹ̀ múlẹ̀. If you like. Tó bá wú ọ. Do 120 deliverance. Kó lọ ṣe onírúurú ìtúsílẹ̀ tó lé ní ọgọ́fà. If your soul border. Tí ẹnubodè ọkàn rẹ. Never rejected that thing in you. Tí kò bá tí kọ ohun náà tó wà nínú rẹ. They will keep on stopping you. Wọ́n á tẹ̀síwájú láti máa dá ojú ró ni. And no one that is stopping you as such. Kò sì sí ẹnìkan tó ń dá ojú ró bẹ́ẹ̀ o. You are the one. Ìwọ gan. That stop yourself. Ló dá ara rẹ dúró. You allow them to penetrate you. Ó gbà wọ́n láyè láti wọlé wá. You allow them to cage you. Ó gbà wọ́n láyè láti ha ọmọ. You allow them. Ó gbà wọ́n láyè. To do what they wanted. Láti ṣe ohun tí wọ́n fẹ́ ṣe. Jabesh. Jabesh. He determined. Ó pinnu rẹ̀. He left the border of his parents. Ó kúrò ní ẹnubodè àwọn òbí rẹ̀. He moved to another border. Ó lọ sí ẹnubodè mìíràn. He knelt down. Ó kúnlẹ̀. He called on the God of Israel. Ó kígbe Olúwa Ọlọ́run Ísíráélì. He called on the God of Israel. Ó kígbe pé Ọlọ́run Ísíráélì. When last. Nígbà wo kẹ́yìn. Have you called. Nìwọ náà ti kígbe. On the Almighty. Tí ó pe Ọlọ́run Elédìmarè. See what heaven established spiritually. Wo ti ọ̀run fìdí rẹ̀ múlẹ̀ nípa ti ẹni. In the book of Malachi. Nínú ìwé Malachi. Chapter 1 verse 5. Orí kìíní ẹsẹ̀ karùn-ún. We are going far. À ń rìn jìnà. We are going far. À ń lọ jìnà. I'm just believing God. Mo ń gba Ọlọ́run gbọ́. That we will be able to check all the 120 appearances in the Bible. Pé gbogbo ibi ìfarahàn ọgọ́fà tó wà ní Bíbélì làwọn lè fẹnu bà. Of boundary and border. Of boundary and border. Nípa ti àwọn ẹnubodè. Malachi 1:5. Ìwé Malachi orí kìíní ẹsẹ̀ karùn-ún rẹ̀. Shall we read it together? Ẹ jẹ́ kí a jọ jùmọ̀ ká. And your eyes shall see, and ye shall say, the Lord will be magnified from. Ojú yín ó sì rí, ẹ̀yin ó sì wí pé a ó gbé Olúwa ga. Láti òkè agbègbè Ísíráélì wá. And my eyes shall see. Ojú mi yóò sì rí. And I shall say. Èmi yóò sì wí pé. The Lord will magnify. A ó gbé Olúwa ga. From the border of Ṣọlá Àjọsẹ̀. Láti ẹnubodè Olúwa Ṣẹ́gun dada. You don't know your name. Ṣé o mọ orúkọ rẹ mọ́ ni? And my eyes shall see. Ojú mi yóò sì rí. And. Èmi ó sì wí pé a ó gbé Olúwa ga láti òkè Olúwa Ṣẹ́gun dada Ọlọ́run Olúwa Ṣẹ́gun dada wá. I cannot hear your voice. Mi ò gbọ́ ohùn rẹ o. And my eyes shall see. Ojú mi yóò sì rí. And I shall say. Èmi ó sì wí pé. The Lord will magnify. A ó gbé Olúwa ga. From the border of Ṣọlá Àjọsẹ̀. Láti ẹnubodè Olúwa Ṣẹ́gun dada. Now my question to everyone. Ìbéèrè mi sí gbogbo ènìyàn. Is this. Òun náà ni èyí. Your expectation from God Almighty. Ìrètí rẹ láti ọ̀dọ̀ Ọlọ́run Elédìmarè. As it manifests. Ǹjẹ́ ó ti farahàn bí. If the Lord of Israel had not magnified. Tí Olúwa Ọlọ́run Ísíráélì tí kò bá ti di ẹni gbígbéga. Your border. Tí o bá ti gbé ẹnubodè rẹ ga. You have prayer to pray. O ní àwọn àdúrà láti gbà. Rise to your feet. Ìdè dúró lórí ẹsẹ̀ rẹ. We are going gradually into spiritual border.
That was why last Wednesday I did Russian teaching on the gate. Because I don't want you to take gate shut for border. It's a different thing entirely. If what the Bible said, he made peace in my brother, it satisfies me with the finest wheat of the earth in my brother, in Psalm 147 verse 14. Now, if all those things are yet to begin to manifest, or it manifests today, it disappears tomorrow, you have prayer to pray. Why? Because God said he will establish your border forever and ever. That is, war must not have enablement to penetrate. Rise to your feet. Brothers, if you have children and you have children, you have prayer to pray. Why? Because most of us that are called parents now, we are yet to be exempted from the border or boundaries of our parents. Listen. You are still seeing your father and your mother in the dream. After 20 years, 25 years, they've gone, they've left. And they ever said to you that you've seen your parents again in the dream. You have to offer sacrifice. They are hungry in the grave. If you've ever involved, you have prayer to pray. Allow me, man. My dream to come to pass. I'm telling you. More before. I remember when one of my junior brothers returned from Holland. He said he was in Holland. He always see my father, see my mother. Boy, kona wa bro baba to wa ni lo ibo ni lo Holland. O wi pe ni gbogbo gba o ma ri baba ati ya won. From Holland he begin to send money. Lati lu Holland, awa ma fi owo ranse. From Holland. Lati lu Holland. He sent money for ram, for this, for that. My last one that is collecting the money, she's there. Say praise God. She was the one collecting the money for the party. My father that died in 1990. Baba to ku ni odun 1990 come to Holland to come and trouble you. O wa si ilu Holland lati lo yo lenu. Agbodo se sara ni o. We must offer sacrifice. Emi o se o. Me, I won't be part of this. I have invited the minister to come and minister. Mo ti pe awon to sise ranse lati wa sise ranse. That was the only money I spend. I give minister money. That means pay. Mutisowo Sara.
The only money spent is the one I give to the ministers, meaning that I have paid for the sacrifice. You have something, you have prayer to pray. Maybe you've seen your parents like my junior brother. Boya o ti ri awon obi re to ti papoda gege bi baba bi aburo baba. Are you ready to pray? Ejo seto ati gbadura. Power! Awon agbara. To blame my boundaries. To ye do bo de mi la. Hear the word of the Lord. God, oh, you are. Oh, yeah, took her. Say it. Wait, daddy. Command them to die. Pasheki woku. Powers. I want better. Trouble my boundaries. They want you to put them in there. Trouble my boundaries. They want you to put them in there. Die, die, die. Oh, yeah, don't go. In Jesus' name we pray. Amen. Do you know? Most of us, it is no longer wishes and wizards that is troubling us. It was as a result of what they've collected from us in one border. And we are yet to go back to that border to go and retrieve it. You need to lift up your two hands up. My Father, my Father, my Father, Baba, collect for me what they seize from the border of my life. Oh, don't get that, nobody. My Father, Baba, collect for me. Oh, yeah, God, for me. What they seize from me. Oh, do you want get that, Lord, me? In the name of Jesus Christ. Say, wait, daddy. Shout it. Say it. Say it. Jesus' name we pray. Amen. This is where, open your eyes. Loud you read. This is the junction in which we need to tell ourselves the truth. According to your year, I have used myself as a case study. Baba tilu ara wa gege bi apere. I don't remember my dream. It was as a result of border. It's a boundary that you ever attended. I want you to pray. I said, there is no border that is not fortified. We thank God now. No, before they always place a lot of sacrifice before us. When I initially came to this place, I counted about 14 one day. Who is it that I've offended? That is now carrying sacrifice because of me. Who is that person I offended? That is now running, doing atonement because of me. They've collected something from me. What is the Okololowo? I don't remember my dream. You will dream again.
Because if you allow it to go, something has gone out of you. Jesus said, something went out of me. Lift up your two hands up. Jesus was at the border. Jesus was at the border. When that woman of the issue of blood touched, he said, something went out of him. Who are you? Who is that person? The woman said, I am the one. Said your faith healed. They've taken something. If you're a minister of the gospel here, and the work was no longer going the way Amana is supposed to go, you fasted, you've prayed, you've had a lot of promises from heaven, yet to manifest, check the border. It has been fortified. Maybe the grace upon you cannot accommodate it. Lift up your two hands up. My Father, Baba, I return back what they've taken from me. My Father, Baba, return what they've taken away from me. Every good thing they've taken away from me. Be returned. Good things they've taken away from me. Say it. Every good thing taken from me, be returned by fire. Be returned. Shout it. Help yourself. In Jesus' name we pray. Amen. Yes, we've started now. Last Sunday I said there's a prayer we must pray every Sunday till we complete this, the 14th Sunday. In this program, there's one prayer. If I miss it, remind me. And this is it. Every one of us here will shout this. Every good thing that I have lost at any borderline. Holy Spirit, go and bring it to me. Every good thing that I lost to any borderline, the Holy Spirit, go and take it from me. In the name of Jesus, every good thing that I have lost at any borderline, Holy Spirit, go and bring it to me. Holy Spirit, go and bring it to me. In the name of Jesus. In the name of Jesus. Every good thing that I have lost
at any border. Holy Spirit, go and bring it to me in the name of Jesus. Holy Ghost, go and bring it back to me. In Jesus' name we pray. Ah, Mogba Bora Ibode, Timogba Koja. Every effigy of the border in which I pass through. Mogba Bora Ibode, Timogba Koja. Every effigy of the border I went through. Togba Oun, Timogba Oun, Milawa Omi. That took away what pleases me from me. Bora Oluwa Jehovah. Hear the word of the Lord Jehovah. Fire me. Give my goodness. Give me back my goodness. Every effigy of the border I passed through. That took away what pleases me. Before this afternoon. Hear the word of the Lord Jehovah. Return back to me what pleases me. Say it and shout. Every effigy that has taken away what pleases me in every border that I have passed through, return back my goodness. Holy Spirit, collect my joy back to me. Hey, say it and shout. Say it. In Jesus' name we pray. I decree and declare. Hear what the Lord is asking me to tell you. Blood of Jesus shall overshadow our lives. I want 12 amen over this prayer. I decree and declare. Till. End of race. Till end of race. In our life. Till old age. Blood of Jesus shall overshadow our lives. Amen. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Blood of Jesus shall overshadow our lives. Shall overshadow our lives. Shall overshadow. In the name of Jesus. Everyone under my voice, and those that are supposed to be here and they are not here, go and make progress. Oh yeah, Lord, I see what you are me. Go. Oh yeah, Lord, and succeed. Amen. Get Lord, shall say yori. So be it. Ben yori. In the name of the Father, in the name of the Son, and of the Holy Ghost, in Jesus' name we pray. Begin to prophesy upon your offering, ask God Almighty to bless. Ask God to be God in our life. I bless every offering here. In the name of Jesus, let every tithe be blessed. In the name of Jesus, Lord, destroy devourer from our finances. Amen, Jesus. Destroy devourer from our offering. Amen. All good things you lay your hands upon shall be fruitful. Amen. In the name of Jesus, there shall be provision. Amen. There shall be protection. Amen. God will bless us from above. Amen. He will make his eyes to shine upon us. Amen. It shall be well with us. Amen. In the name of Jesus. Amen. So be it. In Jesus' mighty name we pray. Amen. God bless you.
Ki Olorun ki o bu ko fun yin. Drop your offering at nearby offering box. Aja ki a bere se ni fi ore won yin sile si apoti ore eyi ti o sumo wa. By the grace of God, manna water 4:30 today. Then pour your prayer, Lord. Is your manna ni agumere aboni role oni? This coming Saturday. Ni ojo Saturday ti mo yi. This Gen 218 concluding prayer. Gen 218 concluding prayer. Adura shekagba ti eto adura ti an pe ni Gen 21:8. Yo ma wa ye. On Saturday. Ni ojo Saturday. It's going to be before our father said we should report to the church to worship. But now our father in the Lord said it should be online. Tele o ye ki a wa sile ijosin bi won se pa lase pa for the participation guide in the program. Fast breaks by 2 p.m. each day with scriptural confession. Prophetic 21 days fast and prayer program will commence from the 23rd of May to the 12th of June. Get the program booklet with the participation guide for the program. Fast breaks by 2 p.m. each day with scriptural confession, prophetic personal confession, and prayer points for each session. There will be a soon prayer meeting on the 12th of June by 0800 WAD, the international headquarters, Lagos, Nigeria, and Dr. D.K. Olukoya, the general overseer, will be presiding over that meeting live. This prayer meeting will be made available in all Gen 28 social media platforms, Facebook, YouTube, Instagram, and Twitter. The Gen 28 21 Day Unfasting Prayer Program. Come be a part of a new chapter of glory. Get the e-copies of your book. You are no longer Gen 28. Lo ba ti je obi eto adura ati Gen 28 yen iyen o kan mo. Parent, pray for your children. Eyin obi e gbadura fun awon omo yin. On Saturday 7 a.m. Ni ojo Saturday ni ago meje owuro. Let us lift up our water. E je ki a na omi wa soke. We continue. A n tesiwaju. We continue. A o tesiwaju. From where we stop. Maybe we are going more deeper. Atun lo jile si. Father, in the name of Jesus, amen. Baba, let every water here be sanctified with the blood of Jesus. Amen. Let every water be purified with the fire of the Holy Ghost. Amen. In the name of Jesus. Amen. Drink and be healed. Amen. Drink and be successful. Amen. Drink and make progress. Amen. Drink and be wealthy. Amen. Drink and have some air. Amen. In the name of the Father. Amen. In the name of the Son. Amen. And of the Holy Ghost. Amen. In Jesus' mighty name we pray. Amen. As I said, cry of the saints continue on Sunday. That one is going to be 7 Sundays. If we don't finish it, we extend it. Brother payment, if we don't finish it, we extend it. You know what is troubling me? When Bible said, don't shift the ancient border of your forefathers. Enu bo de ogbo awon baba nla re. It's in the Bible. O wa nu Bible. Get ready. Daraji. Shall we rise? I pray for everyone here. Mo gbadura gbogbo eyan ni. Your head will not be cut off. Amen, Jesus. Your crown will not be broken. Amen.
You will not be supported with tears. Amen. Darkness will not have control over our life. Amen. Every one of us shall be protected. Amen. Heaven will make provision for us. Amen. For safety. Amen. For favor. Amen. For mercy. Amen. For grace. Amen. We will not be kidnapped. Amen. In the name of Jesus. Amen. Holy Spirit will fortify us. Amen. In the name of Jesus. Amen. Power on evil assignment against us will not see us. Amen. They will not locate us. Amen. In the name of Jesus. Amen. We shall be adequately protected. Amen. In the name of Jesus. Amen. The covenant of the land of Goshen shall be upon us. Amen. In the name of Jesus. Amen. We shall be untouchable. Amen. We shall be untouchable. Amen. In the name of Jesus. Amen. Angels of God will go before us. Amen. Angel of the living God shall come after us. Amen. All where our children situated, they shall be protected. Amen. We shall not hear bad news. Amen. Over them. Amen. They will not hear bad news. Amen. Over us. Amen. In the name of Jesus. Amen. I plead the blood of Jesus and I soak everybody into the blood of Jesus. Amen. I plead the blood of Jesus and I soak everyone into the blood of Jesus. Amen. We build the wall of fire around us. Amen. In the name of the Father. Amen. In the name of the Son. Amen. Hand of the Holy Ghost. Amen. So be it. Amen. In Jesus' mighty name we pray. Amen. The grace and fellowship. The grace of our Lord Jesus Christ. The love of God. And the spirit fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Seven Jericho destroying. Hallelujah. Hallelujah.